Academy of Islamic Propagation. Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs. All knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Akadib University project should kindly inform us through this WhatsApp number. (080) 337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly fee sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akadib Proposed University Project, 10160592 97. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Assalamu alaikum. Ijo Academy of Islamic Propagation Akadib Nigeria ijo to gbe itakale dawa dani ko se lori nkan meji bi ki se pe ka fayerere nje orun kale wa si meji ototo la npe gbogbo muslimi aye ateni ti ki se muslimi si kale ba se sipayo kan wa sipa imona ninu osu alapale osu awe ramadan yi Saturday ojo 17 April 2021 lati bere ni Shuada Central Mosque idi mango soka ni badan pelu akori nla idi ti Islam se nleke why Islam is prevailing apa kini e alasalatu adura lo Muslim Women Society Nebada lo sagbateru e Sunday ojo 18 April 2021 la package akori yi idi ti Islam se nleke why Islam is prevailing part 2 ti o ma waye ni Ayetoro Community Primary School Ayetoro Masfala Egbeda Tuba Road Nebada agbekale to lato wa Ayetoro Muslim Community Nebada ni Saturday ojo 24 April 2021 ni oko igbala Akadib o ma gbole si Osogbo ni Government Technical College Osogbo ni Ipinle Osun pelu akori itopinpin igbala Salvation Extra Ajo Organization of Muslim Unity OMU Eka Tosogbo lo satiwaye Sunday ojo 25th April 2021 lama pade ni Masalasi Rahman to wa ni off Alhaji Mukaila Oladoko Street Ladojuko Custom Office Ede Road Abere ni Ipinle Osun akori ti be ni Eternal Bliss or Eternal Agony ki ayeraye tabi ya ayeraye Sunday ojo 2 osu karun May 2nd 2021 lama wadagiri lo si Nasbat Village along Ede Abere Road Ede ni Ipinle Osun pelu akori the triumph of Islam over all other religions Igbeleke Islam lori gbogbo esin Ijo Nasfat Eka tilu Ede lo sagbateru e Boba wa di Saturday ojo 8 osu karun odun yi May 8 2021 ni gbogbo wa ma pejo si Ayede Patara Iwo Ikoni Fero Iwo ni Ipinle Osun nibi ta ti ma fi okuta Ipinle Foundation Lay Ceremony lole Fuki Fortress University Iwo Funai ni Ipinle Osun latowo Ijo Akadib to kari aye Sunday ojo 9 osu karun 9th of May 2021 la ma fadagbe to wa si ita gbangba awe yiro si Nasfat Grand to wa ni Ring Road Osogbo ni Ipinle Osun akori wa siti be ni akole re owo re lo wa your destiny is in your hands ago mewa owuro titi dago kan san lawon wa si ita gbangba yo ma waye oludanileko agba ijo Academy of Islamic Propagation Akadib Nigeria Malam Yusuf Adepoju na ni won ma da wa leko nibi gbogbo ijoko wa si aye bere si nbe fawon ti ki se muslim a so popolopo Ramadan laye o amen Akadib Nigeria uncovering their cover up
لبيك اللهم لبيك لبيك لا شريك لك. Admin Cut Ventures Limited. O ti tojo meta ta ti gbongbe re kaabo. Be si ni ko seni to ba Admin Cut se rin ajo aja ti umura to kaba ma. E gbo ninu awon eri ma je mi so. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Oruko temi ni Imam Ridwan Jamil, the Chief Imam of Lekki Central Mosque. Nipa Admin Cut. Alhamdulillah won gbiyanju nipa nkan ti won gbe lowo. Emene Lasisi Isola Adedeji Olodondo Oba kan soso to ni le aye ati orun to ni won da le aye sugba awon eyan to dara on fi si le aye ibi ti awon ti o da wa ibi ti tabun na la won to da wa adu pe Olodondo to ka ajimi ko to ka kun awon to da innal hamda wan ni'mata laka wal mulk ọ̀rẹ́ wa tó bá fẹ́ ṣiṣẹ́ ajá àti umura láṣẹ pé pẹ̀lú àwọn àfà tó nímọ̀ jì nípasẹ̀ umura àti hajj Admin Cut ni kó o bá lọ ilé ìgbé tó súnmọ́ rọ́ọ̀mù náà ń bẹ bìbà ìwé àyáta àti náàtà wọn náà pé pérépéré. Admin Cut Ventures Limited ló dún bá rìnrìn àjò ajá àti umura ọlọ́dọọdún ni àbí olóṣooṣù tí ò níye méjì inú. Bàbá màmá sìstá kílẹ̀ tó ń dúró dé ẹ̀kẹ́ sí Admin Cut Ventures Limited lónìí ní head office sí wọn number 30 Ilia South Street Mọ́fọ̀ Olúkú Osòdì Lagos ẹ̀ka wọn Lọ́sùn State ló kalẹ̀ sí opposite Bovas Fini Station orí eru Iwo Osun State. Ẹ̀pẹ̀ Admin Cut Ventures sórí nọ́mbà wọ̀nyí 08023880944 tàbí 08088458044 tàbí 07030655446. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélukára www.admincuttravel.com. Admin Cut Ventures Limited ló ṣe bá rìnrìn àjò ajì pẹ̀lú rọrùn. Hour of salvation. Salvation. Stay tuned, stay curious, and stay connected. Olorun ba ti ada ope fun yin o nlo ba ti enikan ori toju kan ori. Vision comprehends him not, but his grasp is over every vision. Oba to je pe ninu ola nanu e oloda gbogbo aye pata, the creator of all things, the fashioner, ungoverned governor. Oba ti a ma fi gbogbo nkan ti sodo e, the absolute, the irresistible, and lord of incomparable majesty. Ade ope fun Olorun ba lekan si. Alhamdulillah. Leyin ele atore ki ati ge fun anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Anabi ti Olorun fi se opin awon ojise Olorun. Anabi to je pe ninu ola nanu e Olorun ba se ni ojise to wa universal. Ojise ti Olorun si gbogbo agbaye pata, ila rahmatan lil alamin. Wa ma arsalna ka illa rahmatan lil alamin. Anabi ti Olorun restrict mission to the people of Arabia, he was given unlimited messengers mission. Siwo Anabi ti Olorun ni ko wa jade seal of all the prophets of God. Idi niyan ta wa musulumi ti a fi man dupe pe out of Allah special or choicest blessing, Olorun specially favor wa lati believe ninu the prophethood of Muhammad sallallahu alayhi wa sallam. Tori pe gbogbo awon ojise Olorun pata latoke desale ta ba ti gba won gbo Islam wa o ti complete. Sugbon ninu ola nanu Olorun, out of his special favor upon us, Olorun wa ni ka wa gba gbogbo awon anabi Olorun pata ati Adam agbagbo, Enoch agbagbo, Elijah agbagbo, John the Baptist agbagbo, Solomon agbagbo, David agbagbo, Moses agbagbo, Aaron agbagbo, anabi wa Muhammad we believe in him, including Jesus Christ. Eni ti o ba ti wa gba gbogbo awon ojise Olorun gbo to ba di the day of accountability.
wàhálà ni o. Ó ń ṣe àlàyé fún yín nípa ẹ̀sìn. Mo ṣì ń bọ̀. A wá dá ọpẹ́ fún Ọlọ́run. Alihamdulillah. Fọ́lọ́run wa ní ká wà nínú àwọn ẹni ẹ̀ tó máa gba ànábì wa Muhammad gbọ́. Lẹ́yìn tí a kí Ọlọ́run tá a tọrẹ kí àti kẹ̀fọ́ jíṣẹ́ ńlá Muhammad. Sallallahu alayhi wa sallam. Mo kí àkọ́kọ́ the organizers of this lecture. Mo kí àwọn tí wọ́n ti kọ́kọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Ustaz wa àkọ́kọ́ àti ẹ̀kejì. Abẹ náà nínú ọlánà àánú ẹ̀kọ́ náà kó bá a ṣe dáadáa fún wa. Wọ́n ń sọ̀rọ̀ nípa báwa ọmọ èdè ènìyàn bá a ṣe lè dá dúró àti pé kí ló tún ń fa nǹkan tí ìgbéyàwó tó fi ń di ìgbéyẹ̀yẹ́. Abẹ lọ́nà lánà àánú ẹ̀ ẹ̀ẹ́dẹ́ ẹnìkọ̀ọ̀kan wá Ọlọ́run ní jẹ́ kó dàrú. Wọ́n ti ṣàlàyé fún wa kó tó di pé lẹ́kchọ̀ tèmi yìí bẹ̀rẹ̀ kọ́lọ́run ọba kó bá a ṣe dáadáa fún wọn. Mo wá kí gbogbo ẹ̀yin imams ẹ̀yin bàbá àbátẹ̀ wa níjokòó. Tí bá ní kí n máa dákọ ní èjì ẹ̀ta ìrìn ọjọ́ lọ. Ṣùgbọ́n nígbà tí mo wọ iwájú mi, mo rí ustaz wa Kamaluddin Ajala kọ́lọ́run kó bá mi ṣe dáadáa fún yín. Tó bá tún di àárọ̀ ọ̀la tílẹ̀ bá ti má. Wọ́n ní kí n tún wá báwọn èèyàn sọ̀rọ̀ bí 20 ìṣẹ́jú ní MITV. A tún ní àǹfààní láti tún báwọn èèyàn sọ̀rọ̀. Abẹ lọ́nà lánà àánú ẹ̀ Ọlọ́run ṣe ń lẹ́nu ìṣáájú ẹ̀ ní dèrò ẹ̀yìn láéláé. Mo wá kí bẹ́ẹ̀ni mo wá kí gbogbo àwọn àfáà tó wà níbí mọ̀ ká máa lórí VAT. Because ìdátọ́nà ọba dá ọmọ ẹ̀dá ènìyàn ni pé kí gbogbo wa ká wá jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n nítorí pé bóyá ìlú tàbí òbí tàbí environment ló máa ń sọ ọmọ ẹ̀dá ènìyàn di non-muslim. So ẹni bá wá jẹ́ Christian tẹ́lẹ̀ tàbí non-muslim tẹ́lẹ̀ tó wá padà kó fẹ́ máa ṣe Islam ó rí VAT ni kò convert. Ó padà sí ẹsẹ̀ bọ́lọ̀ ń ṣe dá wọn ni courtesy of bàbá wa Colonel Anthony Ọjọ́mọ. Mo wá fi àsìkò yìí mo wá fi kí bàbá wa Ọjọ́mọ tí Ọlọ́run ká dára pé after so many years tí wọ́n ti ń exist as a Christian Ọlọ́run wá fi ìmọ́lẹ̀ Islam hàn wọ́n. Kí ni wọ́n rí tá fi di Mùsùlùmí? Wọ́n ka Bíbélì ni. I have the pleasure and honor láti recognize the presence of our retired but not tired Colonel Anthony Ọjọ́mọ. All the way from Minna. Wọ́n jẹ́ ọmọ ìlú Ọ̀wọ̀. Wọ́n dẹ̀ jẹ́ prince. Please, Baba, ẹ dákun, stand up for recognition. Allah. Ó sójà no dey die. Allah. Oh, serious Ablaki. Inshallah, Baba máa bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. Okay, àwọn èèyàn láwọn ò fẹ́ gbọ́ testimony kankan lọ́dọ̀ wọn. Ṣé ẹ fẹ́ gbọ́? Bàbá ò fún wa ní testimony. Inshallah. Now, mo wá kí bàbá wa Anthony Ọjọ́mọ kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín. Ẹ ṣàmí. Ẹlẹ́ẹ̀kejì, mo kí one of our brothers tí àwọn náà wà níbí pẹ̀lú ògo ti Ọlọ́run ní October 1st, 2014 ní ọjọ́ tí a ń ṣe anniversary pé Nàìjíríà pé ọdún mélòó 54 56 bàbá yìí ti ń kanjú pé Nàìjíríà pé 54 October 1st ni brother wife wọ́n di Mùsùlùmí la dẹ̀ ṣe conversion protocol fún wọn níbi tá a ti ń ṣe wáàsí ní ìlú Ìbàdàn ní Agbeni Ògùnpa. Látìgbà náà la ti jọ ń lọ sí program a jọ ṣe ìta ṣe ní Ìlọrin ni. Bẹ́ẹ̀ni. Mo ní àǹfààní àti ayọ̀ láti introduce our former Reverend Samuel Kunle all the way from Ogun State. Please stand up for recognition. Allahu Akbar. Níjọ́ náà lọ, mo lórúkọ wo náà fẹ́ máa jẹ́? Wọ́n láwọn fẹ́ máa jẹ́ Saheed. Now, mi wá ní
Mashallah, ki one of our brothers, Mori brother Amikan, mi ti ri won bo mo mo pe mo feel presence won. Ah, emi ati won jo soro lori phone some few months ago. Won wa ni Deeper Life Bible Ministry or Church. Mi ranti en do correct mejeji. Inshallah, nigba ta jo soro ori phone na ni mo ti fi kali mo si won lenu won ti di muslimi. Allahu Akbar. Won ti ma fe jade. Eh. Okay, we da be. Now, adupe follow. Alhamdulillah. Ah, mo fi asiko iki gbogbo awa ta jo wa pata latoke de sale. To fi dori awon alaji wa Tijani Ibrahim come go chi dada fun. Amen. Ati gbogbo yin baba mi te wa awon to wa lati Ibadan iwo ife Osogbo and so on and so forth. Ati gbogbo awon ta wa lati Eko come go chi dada fun wa. Amen. Mo wa ki awon ma ya wa ti biology e ri ki mo ma le language yen pe awon Christian e je ka ri won ge bi omo ya wa. Sugbon a kin se omo iya ninu esin ni a je omo iya ti biology be ni abi be ko be ni baba kan na lo se wa kale be ni abi be ko be ni so omo iya ti biology but in tan fe fun won ni be kan wa di omo iya wa ninu esin iyen la fi jo wa le janna isn't it? Yes, it is. So mo ki gbogbo eyin brothers wa ati sister mi na kolon ko ba mi se dada fun especially former, I mean, evangelist wa. Eddie former na lagbara Olorun. Inshallah. Evangelist, evangelist Israel. Kolon ko ba mi se dada fun. Ajikudus. Adura kan wa ti mo ma nse fun nigba te sin be pe bi mo se fe koro mi ri Olorun aje koro yin na ri be. Amen. Lagbara Olorun. Amen. Now, ki a ma de na penu. Nigba ta nbo leni, mo wa ranti verse kan. There is a particular place in Al-Qur'an. Olorun nigba ti Jesu wa laye atun ati mame awon mejeji njo njeun to fi han pe eni to ba jeun gbodo yagbe ododo beni abi be ko beni awon kan wa ni Southern Aborigine of South of Australia ti e ba bi won le re pe te ba so fun won te ba present enikan fun won pe enikan je Olorun e mo tawon yen ma bere lowo eyan won ni Atnatu. That is their language, Atnatu. Kini tume, wani eni to pe lolon ye, shon jeun. Does he eat? Te ba ti so pe ya, on jeun, wani ko le jolon. That is just it. Wa bere pe Atnatun, se eni yen jeun, en to pe lolon ye, shon jeun. To ba ti le so pe ya, on jeun, o fi han pe en to ba jeun, o gbodo yagbe. Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́ ó gbọ́dọ̀ lè lọ sí tọ́lẹ́tì pé mo fẹ́ yàgbẹ́ Ọlọ́run wa ní ẹwo Jesus Christ àti Mamẹ́ both of them when they were hurt they used to eat àwọn méjèèjì máa ń jẹun Ọlọ́run wa parí ọ̀rọ̀ ẹ̀ ó wa ní see how your creator your fashioner your protector your provider Ọlọ́run ní ẹwo bí mo ṣe ṣe àmì mi fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn see how we make our signs clear to them and see how they are being deluded away from the truth. Olorun ma si wa lona. Amen. Eni ba gbo conversation Pastor Samuel nigba ta pari program ni Ilorin ta jo soro lori phone e ri pe o so categorically pe Jesus Christ is God. Be ni abi be ko. Beni. He was saying it categorically that Jesus Christ is God. A sister called me a month ago lati Ofa. O se pe mi, mo ni sister, I have a question for you. Ibere mi ni, nje Olorun ni Jesu. O ni Afa, eyin Muslim yi gan wahala yin po. Bawo le se le ma pe Jesu lọlọrun? Bawo le se le ma bere pe nje Olorun ni Jesu? Omo Olorun ni Jesu. Mo ni good. But my sister, do you believe in the Bible? Only yes, of course. To ba believe ninu Bibeli. The book of Isaiah chapter 9 verse 6. I'll be omo kan fun wa. E ma gbon ti Bible so. The Bible says, I'll be omo kan fun wa. I'll si ma pe oruko re ni Iyanu. His name will be called Wonderful. Oludamaran. Se gbo nkan o. Oludamaran. Olorun alagbara. Mighty God.
te ba lo wo Isaiah chapter number 6 e ma ri tan pe eni eni mighty God capital G O D. Mo wa so fun sister e mo ni if you believe in the Bible you have to believe that Jesus Christ is mighty God because this is Isaiahic prophecy. So prophesy pe a son shall be born, his name will be called Counselor, Wonderful, Mighty God, Everlasting Father, Prince of Peace. Do you believe? O ni afa a je ko lo ni Jesu n to to o ni fine ti o ti wa gba nsin pe Olorun ni Jesu ah o ni mo ti gba mo ni now ti omo Olorun na tu wa ni o lomo Olorun na tu wa ni igba ti Jesu wa je Olorun o na tu wa ni omo Olorun o na ni omo ara re ah o ni ko ri be o ni ko le jo ma re o mi wi pe o ni enikan to je baba o ni yes mo ni ti yen je Olorun o ni yes me le Olorun o le yokan Olorun pe meji o ni ope meji okan na ni se Jesu Olorun wa ni ah o ni ko kin so Olorun ah o ni o kin so Olorun mo ni o tun ni o kin so Olorun o ti gbagbe the book of Isaiah chapter 9 verse 6 tani a ma pe ni mighty God capital G O D ah o Olorun ni ngba na o o yiwo mo no tun wa pe Olorun in the book of Matthew chapter 19 verse 16 Luke chapter 18 verse 18 and Mark 10:17-18. And he got to Jesus Christ. When a man came to Jesus Christ, and said unto him, Master, good Master, what good things can I do to enter the kingdom of God? Jesus answered him, how dare you call me good? Why are you calling me good? No one is good except one. Pari o mo ni sister o ri yen ni o ni afa a te pe ko kin so Olorun na o mo ni okay wa jawa resolve nsin iya ni pe kun ni eyi jawa resolve mo ba mi ti e ti lo be yen jawa resolve Jesus Christ is God yes or no o ni afa ti mo ba so pe yes e meri wa te fi je mo pe ki se yes ni no ni ti mo ba so pe no e meri wa te tu je kin gba pe yes ni don't be confused eleyi ni awa muslimi lo fi ye ka ma dupe fun olorun ka wa bere lo wo pe eyin baba mi iya mi te wa ni joko pe anabi muhammad sallallahu alaihi wasallam nje olorun ni se eleni kan ko pe muhammad lolorun ri laye ngba ti o mu po anabi wa musa alaihi salatu wasalam nje olorun ni no Solomon Solomon no David Solomon ara John the Baptist Solomon ara ti gbogbo won o ba kin se Olorun ta mo pe won wa lati odo Olorun definitely Jesus Christ could never Jesus Christ is not God and never claimed he never claims to be God ta ni Jesus gan ki la ni ko wa se laye anabi wa Muhammad sallallahu alaihi wasallam Olorun ba le ki olagbe wa pe ko wa pari gbogbo se awon anabi Olorun e wa wo glory kan to wa fun awon muslimi ti mo ma nso ti o ba je pe agba muhammadu gbo e ba wo to ba je pe agba anabi muhammadu gbo a ni gba jesu gbo a ni gba mose gbo be ni abi be ko be ni ta lo je ka mo nipa mose mi gbo sallallahu alaihi wasallam ta lo je ka mo nipa solomon sallallahu alaihi wasallam ta lo je ka mo nipa david sallallahu alaihi wasallam ta lo je ka mo nipa abraham sallallahu alaihi wasallam Isaac and so on and so forth sallallahu alaihi wasallam it is our belief in Islam it is our belief in this last of all prophets of God Allah it is Islam of a complete ni Olorun so pe e ma si opin ya laarin awon ojise mi Olorun it is Islam she complete niyan Olorun to wa se wa ni muslimi Olorun o ni si wa lona amen anabi wa Isa alayhi salatu wa salam gbogbo awon to ba fe bere question ba fe ki won jot nkan down so that to ba ye pe nkan tan so ko ba ri be we are here or heart to ba di jo kan gbogbo wa mi lo soke a mi lo sisale ojo kan wa ta mi lo ke ta ni mi sisale mo Allah a day will be a day when we shall be no more iseju melo na fi n gba sare within in less than 3 hours won ti pari iṣẹ ti won pari wọn dẹ ma gbọmọ ẹdẹ eniyan bẹẹ you will be in charge wọn gbẹyàn síbẹ in a place
of windowless, doorless, darkness. Koni bedroom, koni sitting room, koni lekun, koni window. Allah. Within 3 hours, wa gbeyan sibe wa pack and that is the end of everything. Kai. Gbeyan ba wa wale aye. Ton ba wa lo simu, a ni simu o. Idi ti wahala wa se po ni. In tan se, in the book of Matthew chapter 9 verse 35. The Bible says Jesus Christ was going from one place to another preaching the gospel. Emi ko le sai lo ma waasu lo si ilu miran pelu. O tun wa ni Luke chapter 4 verse 41. O tun wa ni Mark chapter 1 verse 38. Nitori idi eyi la sa se ran mi. Egbon ti Jesus so laarin. O ni I will not hesitate to preach to other cities as well. Nitori idi eyi la sa se ran mi. For this purpose I have been sent. Lati ojo na emi o le sai ma ma se waasu kaakiri nitori eyi la se ran mi. Lati ojo na statement credited to Jesus Christ. Ni Jesus tin waasu wi pe lati ojo na ni Jesus tin se waasu wi pe eronu piwada repent ijoba orun ku si dede. The kingdom of God is at hand. The kingdom of God is at hand. And Jesus Christ was going from one place to another preaching a gospel. Eyin baba mi eyin Christian te wa ni joko eyin ya mi eh gbo nkan ta ma nso ni won ni bible so pe Jesus n wa asu irere was preaching a gospel. The question, the big question is, where is gospel according to Jesus Christ? The gospel that Jesus Christ was preaching when he was alive. Eyin ta ri le ni the gospel according to Saint Mark, Saint Luke, Saint John and Matthew himself. I have a particular place in the book of Matthew. To fi yan wipe it was not the Matthew, to je disciple Jesus Christ, that authored the book of Matthew itself. No. Enemy lo ko to wa ko to wa pe ni gospel according to Saint Matthew, not Matthew himself. Mo ni evidence ninu Bible. Mo ni evidence to wipe John, the book of John, ko se John nu awon ma leyin Jesus. The John's, James and John, son of Zebedee. No. Then I will mark at Luke. I want me to tell you, Jesus Christ, they were disciples, Saint Paul. And they believe that this canonical gospel, the four canonical gospels written about Jesus Christ. In Luke chapter 1, verse 1 to 3, Luke, who can say categorically, only in as much as many people have set forth a declaration to write things that happened in our midst. Ni won gba ti awon yan ti dawo leyin won ni do. He said it seemed good to me. O dara fun emi na. Having had perfect understanding. O ti se research, o gba research. Now lati kowe si olola julo ti o filu. Look, o se research. O wa ni o se pataki fun mi. Mo ti se research. I have investigated what actually transpired thoroughly. I have made thorough investigation. Àwọn tí ó já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà ti fi lé wa lọ́wọ́. The ministers of the world and the people that were there, bí wọ́n ṣe sọ fún wa, àṣàjọ, lájọ, kájọ, gbájọ, tójọ, mọ́jọ ni. Ó wá kọ́ sí ọ̀rẹ́ tó ń pè ní Theophilus. So, ó jẹ́ ká mọ̀ pé he was writing not on the inspiration of God. Ó kọ kínní, ó kọ torí pé wọ́n sọ fún ni. Àwọn kan ló sọ fún. Now, Luke lo so yen. E lo wo Mark. This Mark and Luke yin won re Jesus Christ ni. A de wa believe pe whatever they write, on tan ko, on tan won ni doctor, a wa fin se oro Jesus Christ leni. A wa ma ka oro Jesus no Matthew, Mark, Luke, John. Ta ba ri awon oro to wa ne to wa authentic. Dandan ni a ma ri awon oro to takora won. And that's why ti Matthew ati Luke ti won fun Jesus ni genealogy meji. Yes. Genealogy meji na fun Jesus, Matthew ati Luke, iyen wa nbe. And that is why again, te ba lo wo ibi ti Jesus ni e ma gbadura ki baba wa tin be ni orun. Version meji lo wa nu Bible. Version meji lo wa nbe, contradiction wa nbe. And that is why again, gbogbo report lori crucifixion of Jesus Christ. Wallahi atako ni latoke de sale. Nibi ti Mark ba ti so pe Jesus Christ was crucified at the third hour. John no so pe Mark iro re ti po ju ko ma ma ri be o si nbe. He was never crucified at the third hour. He was crucified at the sixth hour. At the sixth hour, even Jesus Christ was yet to be crucified. Ti John ba so pe it was Simon of Cyrene they compelled to carry Jesus cross. Ti John ba so yen, Mark o so pe no, it was John himself, it was Jesus himself that carried his own cross.
that beared his own cross to a place called Golgotha, the place of skull in Hebrew. He didn't yet contradictions if you were. In terms of the day, about the doctor, about the call, there is bound to be contradiction. So be yes, you one here. Now, King Jesus Christ, what she? Number one, there can be a day alone. Olorun lo ma ma so awon ojise kale one by one eni eji eta erin bi ojise Olorun kan ba ti de omi a lo awon mi bara won laye ta ba wo anabi wa Ishmael ati anabi wa Ibrahim ati anabi wa Isaac e ri pe ojise Olorun la mete eta baba kan na wa bi omo meji igba ti anabi wa Isaac tun ma bi mo o tun bi ojise Olorun Jacob bi yen se wa niyan sugbon kini kan wa funny prophecy Olorun lori anabi wa Ibrahim alayhi salatu wa salam mo se program ni Lorin recently o wa di funny program ni awon eyan call Christian kan wa nbere question lowo mi e gbo to so o ni eyin muslimi e ma pe omo ale ni Ishmael o ni di ta se gba Muhammad gbo niyan omo ale ni Ishmael mo ni bawo lo se je omo ale o ni en to bi Ishmael o ni ko kin se iyawo o ni ale Abraham ni edakun e wo oro eda se Abraham ni ale eyin baba mi eyin iya mi se Abraham ni ale anabi Olorun se o ni ale no but bibeli gan so pe Abraham ni ale tawa muslimi o gba ara awon errors to wa ninu bibeli niyan o ni awon Jehovah witness na fi se iwe kan ni 1957 when there are 50,000 errors in the Bible ki sawa muslimi la so ninu awake there are 50,000 errors in the Bible edition won kan ninu awake lo so be pe Abraham ni ale o wa ninu bibeli o koda won so pe ale bi omo boya mefa abi Nigba na. Ni Abraham si tu mu ketura. Abraham, the Bible says then Abraham took ketura. Ti se ale re. Ori mi o. O si bi Sibrani. Eni. Ati Jokshani. O di meji. Ati Medani. O di meta. Ati Majdani. O di merin. Ati Isbaku. O di marun. Ati Suafun. Now, ibere ti mo fe bere ni. Eyin baba mi nu esin Islam. Se gbele igbo. And talk that Gombe on our soke. It is very ridiculous for a personage like Prophet Abraham, Prophet Ibrahim. Abraham took another concubine. Hello, 1 Chronicle chapter 1, verse 32. Oh, and Genesis chapter 1, verse 25. Oh, and Abraham took another concubine. Her name was Ketura, Yahu Keta. Can you see? That is why to fi jabi pe gugu nkan to wa no bibeli ani lati scrutinize se ka to wa o pe can this be the word of God truly ke to wa ni eyan ni ale anabi Olorun ni ale be na won so pe David ran enikan lo soju ogun pe ko le ba agba yawo e gugu awon eleyin sort ni e lo wo Juda ni o je iran baba la baku baba Jesus Christ, according to Bible. Àwọn ọmọ Juda wọn ń rọ́ lọ́tí mu, wọn ń rọ́ lọ́tí yó, wọ́n dẹ̀ ń bá ní àṣepọ̀. Àwọn ọmọ tó bí nínú Bíbélì, ìyẹn ni àwọn olóyìnbó ń pè ní incest. Sexual relationship láàrin bàbá sọ́mọ, ìyá sọ́mọ, incest ló wà bẹ́ẹ̀ nínú Bíbélì pẹ̀lú àwọn ànábì Ọlọ́run. Bọ̀tí àwọn Mùsùlùmí gbọ́dọ̀ gbàbẹ́. There are so many things tá àgbàbẹ́. There is a particular place in the Bible to lo so pe eyin eyan se mi. Oh, eyan ara ti re, e se emi Olorun. Emi o ba irugun yin je. Emi o si fi igbe yi gbogbo yin ni oju. Berekete. Wallahi bo se wa no bibeli niyan. E ri na ti ni. Mo ka fun pastor kan o ni afa, kini problem e na? Mo ni he. To lo ba lo won fi igbe yi awon eyan e loju he, kini wahala ti e? Amuni, this is not good. Oni loju ti eni o good. Ko si to lo. God does whatever he will. Iba to sawun eyan loju. Amuni egba mi. Ni igba na.
wallahi ti mo nso bo se ri ni yen o de ndun mi e mo to se ndun mi. Why do we need to believe all this? We don't need it. Pastor kan konrin kan jo kan oba ni yo ma je eh oba ni yo ma je oba ni yo ma je eh oba ni yo ma je oba ti a pe o yo na lenu oba ni yo ma je oba ti a pe o fina darun oba ni o ma je nu asite pepe fun oluwa o da ke wa so pe olorun ba yo na lenu nigba na ba le si lo lo yo na lenu nigba na David is go rest okay si oluwa beni o si ki gbe pe igbe re si wo eti re beni ipile orun mi o mi o si wariri nitori ti olorun binu inu de ba olorun e fi si jade lati wo mu olorun wa ina si tun jade lati enu re pelu can you see oba ti a pe to yo na lenu oba ni o ma je gbogbo nkan ta ka ni ti wahala wa fi po nu ati te pepe fun oluwa ele o da fi kan ikun gba na ki se topic ni mo kan digress ni e ma take me jo ya ka nu asi te pepe fun oluwa nu a o te pepe fun olorun o si mu eranko mimo ati eye mimo ni o wa mu eranko ati eye mimo ni lati fi rubo fun oluwa bibeli lo nka we he nigba na nigba na ni olorun ko imu re jo lati fi gbo orun ebo sisun pe o ta sansan ah Sherry Bogo Elaine, honestly speaking. Oh, you call this Ebo. I know, you want to know. Honestly speaking. Oh, Elaine, I'm going to say, ill befitting attributes of God. Wallahi, Koribe. Kushele, see your long. At all. If you come on in Genesis chapter 5, Genesis chapter 11, Connie. Bíbélì ni Ọlọ́run yọjú báyìí. Ó wá wu àwọn ọmọ ẹ̀dá ènìyàn níbi tí wọ́n ti ń kọ́ ilé ìṣọ́. Ọlọ́run wá ń wò wọ́n sálẹ̀ bá gbé wọ́n ń kọ́lé bọ̀ ọ̀dọ́ mi. Àwọn kiní ti fẹ́ dọ́dọ̀ mi o. Wọ́n mọ̀ dọ́dọ̀ mi o. Ẹ dákun. Níbo ni Ọlọ́run wà àti ibi tí ọmọ ẹ̀dá ènìyàn wà torí ilé ayé wà? Ilé tó ga jù lágbàáyé United Arab Emirates ló wà, mo lọ síbẹ̀, ilé yẹn ga gan. Kò lè kò lálà ẹ̀dákun báwo náà ṣe lè kọ́ ilé láti orílẹ̀ ayé tó máa débi tọ́lọ́run wà. Bíbélì ni Ọlọ́run wa tẹ̀sán mọ̀ bá. God now came down láti wá wo ilé tí àwọn ọmọ ẹ̀dá ènìyàn ń kọ́. Ìfúnra lóògùn àgbà. Ọlọ́run wa sọ̀kalẹ̀ Ọlọ́run wa wò pé ẹ̀yin áńgẹ́lì ẹ wo ilé yìí o. Tá a bá múra ilé yìí ọkàn mi lókè o. Ẹ mọ tá a ṣe. We are going to disorganize their language. Ọlọ́run bá dèdè wọn rú. No, this is insultive. To the personage of Almighty Allah, Almighty God. And that is why I tell you, it is not possible for the majesty, for our Lord, for our Creator, for the doer whatever He wills, lati wa sokale and started searching for a man, for His creatures. Genesis chapter 3, verses 2-8. Adam at He was not looking for Adam at the Epha. Nigba ti won fi ara pamọ fun. Ninu ogba. Ninu ogba. Oluwa si ko. Olorun wa nko. Adam. Adam o. Adam. Nibo ni iwo wa? Nibo lo sa pamọ fun mi si? Je ri o. No, ko possible. Olorun so fun ninu Al-Qur'an. In Quran chapter 3 verse 5. Inna Allah la yakhfa alayhi shay'un fil ardi wa la fis samaa. Eba n gbe ti tobi follow jama. Ọlọ́run ni ṣọ́lẹ̀. Kò sí nǹkan kan tí ó pamọ́ fún Ọlọ́run ọba àlá. Kò sí n tó pamọ́ fún èmi Ọlọ́run. Nínú sánmà àti nínú ilẹ̀. Eba n gbe ti tobi follow lẹ́ẹ̀kan sí. Allahu akbar. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ kó máa wọ́mọ ẹ̀dá ènìyàn káàkiri. Ó sì kú Jákọ́bù nìkan. Now mo ti fìyẹn lẹ̀, kí ni Jésù wá ṣe? Ànábì wa Isa alayhi salatu wa salam, ó ní second to the last of God's prophet, and he was the last prophet in the lineage of Prophet Isaac Isaac. Kini reason? Fulfillment àdéhùn Ọlọ́run, prophecy Ọlọ́run lórí Abraham, wàá bímọ méjì, Ishmael, Isaac. I will multiply you exceedingly and I will make them great nations. Látara Isaac ni Jacob ti jáde, ti 12 tribes ti fi jáde, tó wá di gbogbo àwọn ọmọ ilẹ̀ Israẹli, àwọn prophet Israẹli lénìí. Nǹkan wọ̀nyí jẹ́ àpẹẹrẹ.
nkan won yin je apere nitori obirin won yi awon ni majamu meji be ni majamu two covenants okan lati ori oke sinai wa okan lati ori oke sinai wa abi ni oku eru ti se agari ti se agari nitori agari yi nitori agari yi o ni oke sinai ti je arabia o ni oke sinai ti je arabia ti o si duro fun jerusalem ni sisi yi شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك تابا و Christianity لني تابا و Islam نينو تو سوا و ميجي بو the Christians and the Muslims Eric Pio Roger Jesus بني أبي بيكو Amen won la le pe ni common denominator because we Muslim we believe that Jesus Christ is a man of God man and a prophet of God likewise the Christians they believe that Jesus Christ is the son of God even apa kan awon Christian won fara ma pe Jesus Christ Olorun ni be ni abi be ko e ri de ko e da kun e ba mi wa Bible ti Reinhard Bonnke omale Germany to se to pin ni Nigeria Reinhard Bonnke now e wo Bible ti mo mu lowo yi this is Bible ti Mr. Ria Bonke, Evangelist Ria Bonke, to pin ni Nigeria. Mo fe keni ki won ba mi ka John chapter 1 verse 9, John chapter 1 verse 18. John chapter 1, boya Christian kan wan bi. John chapter 1 verse 18. Ani di Muslimi. John chapter 1 verse 18. Then e ba mi gbe Bible kan wan be yen, any Bible at all. E ba se Revised Standard Version. John chapter 1 verse 18. E ma so kale. Okay, eba mi John 1:18 bi, eba mi John 1:18 bi. Mo fe fin kankan wa kin to test waju. Ke fi ri pe awa Muslimi. Ara ti wa la wa fi po ni. Nigba ta se program Ilorin. Inu mi dun. Awa ta wa ni Ilorin wa nbi. Ah, won si nbi. Good. John 1, oya eba mi si John 1:18. Oya eba mi si eleyi. John chapter 1 verse 18. E ma sabo si o, se gbo brother. In the barin be ni ke ka o. Ehn. Tori ke en to ba paro ibinu Olorun ti o ni bere ma wa lori opuro o. Be ni abi be ko. Mhm. John 1:18. Yeah, e ka. Now, John 1:18 says, no one has ever seen God. The only son. E ma rush, e ka, synchronizingly. No one has ever seen God, the only Son who is in the bosom of the Father, he has made him known. No one has ever seen God. Ko sen tori Olorun ri abi ayafi omo kan to wa ni aya re. No one has ever seen God. Ninu kan te kai she won pe Jesus ni Olorun laarin. Ah. His name is not mentioned. Won pe Jesus l'Olorun. Very good. Now, ewa ka ti kile ka nbe kile ka. John kile ka. John 1:18. Good. Ewa ka John 1:18 yen nbi. Ke o boya won pe Jesus ni Olorun. Easy to read version. No man has ever seen God. God in here, God. No one has ever seen God. But the only Son, in brackets, Jesus, is God. Me, bro. The only Son, in brackets, Jesus, is God. Can you see? Jesus is God. Everybody spelling God in here. G-O-D. Small letter. Capitulator. Eban gbe ti to be follow. Allah.
Israel ma gbe lo Bibeli ti banke pin Nigeria kini won pe bashan easy to read bashan ni John 1:18 ibe lo ti so wi pe Jesus Christ is capital G O D God but ninu revised standard version won so to jo be ninu King James version ko si nbe ni American Standard Bible ko si nbe ni New World Translation ko si nbe ni New Living Bible ko si nbe but ni no easy to read version Jesus is God. Now baba wa wo Jesus Christ o je common denominator why awa muslimi gba pe omo ede eniyan ni son of man and that is why mo lanfa ni lati so fun pe eyin baba mi eyin iya mi te ba wo inu bibeli more than 80 places only Jesus Christ to tin refer ara le gege bi son of man Allah akbar more than precisely 83 places Jesus Christ referred to himself as son of man Jesus ni fe soro o ma pere ni son of man son of man son of man meaning omo eniyan omo eniyan lo ewo kan nibi kan o ni omo eniyan lo bi ati kowe re as it is written Matthew 10:23 o pere ni son of man Luke 22:67-71 o pere ni son man so many places o to momu Mark 10:34 o pere ni son of man. Now why was Jesus Christ calling himself son of man? Jesus knew that a time will come when people will be calling him son of God. Kini tuma son of God? Only question kan ti mo fe bi apostle El Maruf ko to lo formula dodge ni lorin o sa tete o wa di bi jo kerin lo wa send message kan o ni di ti mi se wa si lorin de mo o ni awon muslimi won ti arrange awon bi merin marun kan to je pe ton ba tin de lo ton ba tin de stadium bayi wa kan mu oni wa de pa ohun. Can you see? Let me waja shawa muslimi n payan faka annama qatala nasa jamia lolon so pe it shall be as if you have killed the whole mankind en to ba gbe mi kan man qatala nafsa bi gari nafsin half fasad fil harid eni ba pa o emi omo ede eniyan kan half fasad fil harid ti ba se pe eniyan se baje olorun it shall be as if he had killed the whole mankind o la fin so pe iju boko haram lene very very highly political a se mo po wa o wa political Nigeria ni ati mo bayi very very political muslimi kan oni dide laye ko wa lo n fe lo pa enikan ti se muslimi talkless of your pomo ye nijo odun to lo yi awon boko haram wo adugo kan ni bonu won de ri pe won kirun hid lowo won kirun lowo about 71 won de yin bawon pa gugu won. You now tell me se muslimi le pa o le pa muslimi arabinrin kan beere lọwọ mi pe a mi ba se islam wahala boko haram mi naa ni mo ni kilo kan islam ati boko haram bi enikan wa n fi ọbẹ siyan lọrun wa sọ pe allahu akbar yen wa sọ di musulumi. No mo wa n bi lere pe awọn Niger Delta militant ti wọn n payan lọtun losi se musulumi ni wọn nigba naa but ẹ jẹ a ma pera wa si census El Maruf ni wọn ti organize awọn to ma pa wọn ṣa le ṣe bẹẹ. No àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ tó jẹ́ pé èèyàn láti máa mi lè sọ publicly nbí crisis kan ṣẹlẹ̀ ìjà kan dé láàrin ìlú kan sí láàrin christian àti muslim christian yẹn wá ń sọ fún mi ó ti gba islam ó níṣẹ́ ìmọ̀dé tó ń fi di mùsùlùmí ó nígbà tí christ ìjà christian and muslim ṣẹlẹ̀ ní north ó ní mùsùlùmí kan ilé mùsùlùmí yẹn lòún wà tíjà yẹn fi ṣẹlẹ̀ ó ní this person this alhaji ó ló wá ọ̀rá fi òun pamọ́ títí tíjà yẹn fi ṣẹlẹ̀ tán ó dẹ̀ rí ní ìṣòro pé kò mọ lọ́láyọ̀ àtàlàáfíà ó lóun á decide pé àwọn ajẹ́ pé àwọn tí ń pààyàn torí ẹ̀sìn yìí àwọn eléyìí ò kí ń ṣe mùsùlùmí. Kò sí tẹ́ ẹ bá lọ wọnú bíbélì sọ pé thou shalt not kill Exodus 20:13 ìwọ kò gbúdọ̀ pààyàn Quran 49 Quran náà sọ pé ẹ gbọ́dọ̀ pààyàn Quran 4:93
Olorun en to ba pa yan Olorun bi le mi wa ma yaqtul mu'mina ma yaqtul mu'mina mutahamidan fa jazaa'u jahannama khalidan fiha Olorun eni ba pa muslimi kan to si mama to mama nigba na ni esan re ina Olorun ni esan ti ma se fun Olorun yo wo ina emi Olorun ibinu emi Olorun tu wa ma wa lori e asi tu sebi le Olorun ni ibinu mi yo ma wa lori e eni ba pa me de niyan so tani kan ma so pe Boko Haram muslimi ni won payan eni yen oni la kai ni in as much tawa muslimi oni so pe the Niger Delta militants ti won pa won eyan Christian ni won no we don't we never call them Christians won payan ni ti amroba ba payan leni bi amroba yen ba nje Michael a ni so pe Christian payan ki la pe amroba payan be ni abi be ko amen ai mo ya amroba ti won gba mu to nje Michael to nje Wasiu to nje Johnson cha wa so pe tori pe won nje Michael Christianity ni kan ma payan no but any ti o ba ye ko ni ye ti o fi di jogbe amo now lo ni sisi ninu bibeli awon oro kan wa nbe to je pe e ma binu pe mo digress awon muslimi o le accommodate ele a le so pe le olodun lo so the bible says ninu the book of Samuel then oni lo ni sisin ki o ti ko lu ile amaleki iwo Saul wa lo si wa lo ko lu awon ara amalekite bo si pa ogbo kan won ni aparun destroy everything ma si se die kan si do not spear anything subhan pa okunrin pa okunrin pa obirin to ba ra won obirin na e pa won ko si pa omo kekeke awon omo kekeke ti won ma kankan kill them pa awon omo enu omu awon omo ti mo yan lowo ti o lese lorun ki o si pa maalu gbogbo maalu won ti won ba ni ye won ni ri nkan kan je maleko pa won waro won ehn ki o si pa agutan ki la agutan se dakun pa agutan ti won lo jeje re oh oya ki o si pa ibakase ibakase rakunmi na npe be kame pa won ati ketekete pelu dakun kini ketekete fi se olodun olodun fi ni destroy everything won pa won ti fi na kun gbogbo ilu yen this is according to the bible commandment your lord to ba je pe le wa na alquran is what wala de mo so kini kan ni lorin wallahi e lo wa alquran from a to z lati fatia titi de nas e le gbo bi tan ti da ko sword ninu alquran e ba gbe ti to bi follow allahu akbar gbogbo ede ti gbogbo ede ta fi le pe sword ni larubawa e le ri bi tolorun ti mention sword ninu alquran I am telling you authoritatively tonight here ninu bibeli bible da ko sword more than 200 places koda bibeli tun royin sword o tun ki ori ki sword ninu the book of Ezekiel eh gba bibeli se royin sword ni a sword the bible says a sword is polished a sword is polished sharpened kind sharpened polished to flash like lightning. Polished to flash like lightning. To be put in the hand of a killer. To be put in the hands of a killer. Eyin baba mi, eyin iya mi. To ba je pe nu Quran lele wa. Gbogbo awa teyan ba lo lasan, ejo mo fe ra bread wa ni, eh, a le ta fun yin o, Boko Haram ni yin o. Wallahi ati daran. Sugba awon ota mi won ni. Se tu gbọ kan. Jesus sọ̀rọ̀ kan nínú Bíbélì, mo máa ń takò ọ̀rọ̀ yẹn. Gbogbo Christian torí ẹ̀ bá pé náà gbọ́dọ̀ takò. Ẹ mọ tí Jesus sọ ni. Nígbà tí mo rán yín lọ. Kì í tún ṣe bẹ̀yẹn, ibẹ̀ yẹn tún burú o. Ibẹ̀ yẹn tún burú ibi tí mo fẹ́ sọ lọ. Matthew chapter 10 verse 34 ni o. Ẹ má ṣe rò pé. Jesus ni ẹ má ṣe rò wípé. Èmi wá ran àlàáfíà sórílẹ̀ ayé. Can you see whether metaphorical ni o or not metaphorical? Jesus said, don't think that I've come to spread peace on earth. Èmi kò wá ran àlàáfíà sí orílẹ̀ ayé. Jesus ni mi mú àlàáfíà wá ọmọ aládé àlàáfíà. Bí kò ṣe ìdá. Nínú bíbélì. Tí o bá jẹ́ pé inú Al-Qur'an lọ́lọ́run bá ti sọ pé ìrẹ Muhammadu àwa ń lọ àrùn pé kò mú àlàáfíà wá sórílẹ̀ ayé ìdẹ́mi ọlọ́run àlékí ọlá kọ́dẹ́ tí mo ní kó wá ṣe ni pé kò mú ìdá wá tá a bá rí inú Quran
wallahi ajego mo wa koju baba si omo yesu lo tu so eleyo o ni mo wa lati koju baba si omo re omo si iya re mo wa lati koju omo na si iya re boya iro ni o o wa nu bibeli owe ni o wa nu bibeli ko da je sunbi kan egbon to so ele buruko ye ka so publicly sugbon ti o ja so publicly ni pe o wa nu bible yesu ni ina ni mo wa fan sori ile aye. I came to spread fire. Fire. Christian Galo so yen fun mi o ni afa. You are right. Ina ni Jesu mu wan to to. When he, are you sure? Oni oh mo pe church ti wa gan mountain of fire ni. Holy Ghost fire. Fire. Follow me. Like the day of Pentecost fire follow me. Oni Olorun ni je mi o wo na temi. Gbogbo ntan pe ni fire bi se to da Jesu te ri ojise Olorun ni o prophet Olorun ni a de ni eri ninu bible ta fi establish pe Jesus Christ is a prophet of God so many places iya ni pekun ni eyi ko ti se beyen God of Abraham place ko ti se beyen again we are looking for a place where he mentioned the word prophet categorically to pe re ni prophet so many places so wa no bibeli. But where I can talk you at, yeah. So Jesus called himself prophets. His disciples called him prophets. The multitude, they called him prophets. They took him as prophets. And that can kill us, you need, you know. What further evidence do we need? In Matthew chapter 21, verse 5. Luke chapter 24, verse 19. Matthew chapter 21, verse 46. Mark chapter 6. Verse 3, Eka on Amerini. Mark 6:3, Matthew 21:5, Matthew 21:46. Eso fun omo birin si oni pe esi ni ede oyinbo ni prophet la nwa. Do won pe ni woli, but prophet ni. En ton ba mi soro recently on ko re ni prophet Samuel, mo ni ri nkan. Wo prophet Samuel. Jesus Christ ko re ni prophet. Tell the daughter of Zion. Tell the daughter of Zion, Matthew chapter 21, Abi. Yes, verse jump 5. Over to verse 11. Verse 11. And the crowd said, Emma, wo, Nigma, ti Jesu she entry, triumphant entry to Jerusalem. Ewa gbanta won crowd so. This is prophet Jesus. The crowd said, this is prophet Jesus. Me go ba mi tun kale kan si. This is prophet Jesus. Eyin ya mi eyin baba mi ba ngbe ti to be follow. Allah. The crowd, the people that were there saw Jesus Christ and said, this is prophet Jesus. From Nazareth of Galilee. From Nazareth of Galilee. And he said to them, ibere ti mo fe bere ni, nje prophet Olorun le tu je Olorun bi? That is my question. Eh, hey, dami lo. Nje prophet Olorun tun le je Olorun bi? Idi ni ta fun ma so pe awa muslimi wallahi eri po. Eri ti po ju. Eni pe a lo na alquran sin ati lo na alquran o. Pe ka bere pe ru e dawo ni Jesus Christ nse o. But we are even using the Bible to establish the true position of Jesus Christ as Islam believes. And he said to them, Luke chapter 24, verse Luke chapter 24, verse 19. And he said to them, what things? And they said to him, concerning Jesus of Nazareth. Emma, well, this is from the disciple. Concerning Jesus Christ of Nazareth. Who was a prophet mighty indeed. Who was a prophet among us. Our disciples lo so yen o. Concerning Jesus Christ, who was a prophet. Eyin baba mi eyin ya mi ko di melo ko di meji ni Mark chapter 6 verse 3. Because of time, Jesus ri fa ara re gangan nigba tan fi se pe omo carpenter ko lele omo gbena gbena ko lele only a prophet is without honor save his own country. A prophet is without honor, except is in his own country. Can you see? He referred to himself as prophet of God. Ablakim. Wow. Matthew 21, verse 45 and 46.
to one be Oluoma. Mark 6 verse 3. Ah, file oshi. Matthew 21 46. Matthew 21 45 and 46. When the chief of priests and the Pharisees heard his parables, they perceived that he was speaking about them. They heard Jesus' parable. He perceived that Jesus Christ was speaking concerning them. But when they tried to arrest him, they feared the multitude. Because they heard him to be a prophet. They perceived him. They feared the multitude because they heard him to be a prophet. Is not this the carpenter? The son of Mary. Son of Mary. Brothers of James. Brothers of James. And Joseph. And Joseph. And Judah. And Simon. Simon. Are not his sister here with us? Carry on. And they took offense at him. Jesus now said, and Jesus said to them, this was of whom we pay. A prophet is not without honor. Is not without honor, save his country. Yeah. Jesus referred to himself as prophet. Cheribo pari. Evidence will I need. Jesus Christ is a prophet of God, not God. Now, missionary. For the people of Israelites, not for the whole world. And that is why Allah says in the Quran, Jesu teri, many people to desaju anabiwa Muhammad. Wala kodi arisalina min kabulika rusulan ila kaumihe. All the prophets that we sent before you, Muhammad, they were sent to their people. Including Jesus Christ. In Matthew chapter 1, verse 21, can't be Jesus. I'll be a maka funwa. Angel in song, only I'll be a maka funwa. I'll see my poruko and Jesus. Ama pe oruko e ni Jesus. Oni o gba awon eyan tire la. He will come and save his people. O si to awon eyan tire wa. That is number 1. In the book of John chapter 1 verse 11, the Bible says, o si to awon Jesus came to his people. Won ko si gba gbo. And his people rejected him. Si wo. Odi melo, odi meji. He came to his people. Oni o gba awon eyan e la. He came to his people. Number 3. Siwo. Jesus wa ran awon leyin e pe ki won lo ma se wa soro Olorun. Awon meji la won ni mo yan. Matthew 10 verse 5 to 6 koni yen. Ben. Awon meji la ko ni mo yan. E ma se lo si ojo ona awon kifiri. Do not go to the way of Gentiles. Tabi ojo ona awon ara Samaria. Sugbon. E kuku to awon agutan ile Israeli lo. Egbon kan, go you rather to the lordship house of Israelite. Siwo. O pari o, o di meta. Elekerin tiwo. The book of Matthew chapter 15 verse 22 to 24. The Bible says a woman of Canaan owa ti region na wa ti so ma le Israeli. O si kigbe pe. O wa n kigbe leyin Jesu wipe. Oluwa. Iwo omo Davidi o. Son of David. Shanu fun mi. Have mercy on me. Omo mi ni emi esu nda loro gidi. O ni omo o ni problem. Sugbon. Jesu ko da lohun oro kan. The Bible says Jesus answered her no one. Awon omo eyin re si to wa. Awon omo leyin e wa to wa. Won si be. Won wa n be Jesu. Won si wipe. Pe kini. Oluwa. Ran lo kuro. Ran lo kuro. Nitori ki o n kigbe to wa leyin. O disturb wa. Nipa na ni Jesu wi pe. E ma wo bagun leleyi o. Then Jesu wa so wi pe. A ko ran mi. Eyin omo leyin mi o. Ki lo se eyin na e mo ni, don't you know? A ko ran mi. Arin mi Jesu o. Bi ko se si awon agutan ile Israeli ti o nu. E ba n gbe ti to bi follow. Allah. I. Lady Oyinbo ni I. Was. Sent. Only. O pari. Only. Only. Christian kan jo kan si Bible wo bayi o ni afa iya le re gan po o le yi o fe ka attention mo mi ni tenu o ba ti ro wa mo lo lohun ni ja attention mo yin mo la ma fin ke mo tan pe ni o le o le mo fe bere question kan Lagos state mi lo la ni Nigeria only only one
Lagos State mele la ni Nigeria. Only one. Nigeria mele la ni Africa. Only one. Africa mele la ni gbogbo continent. Only. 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 Kokwe meji. E ba so pọ lọwọ ba tobi. Allahu Akbar. Wallahi to ba di je ogbe ndi alikiyama. Tawa muslimi ba lo bojise nla Muhammad sallallahu alaihi wasallam. Tawa ni a. Ire Muhammadu a do wa li janna le ni to wa ni en. Eyin wa ni. Tawa ni awa ti tire ni ti Nigeria ti le Africa. Teni ye. Eyin omo Nigeria ko ni yan. Be ni. Lati Africa be ni sir. Mi ma yin ri o oro ka wa bere pe e mo wa sa awon muslimi ti Nigeria ni pe ki lokan mi pa Nigeria ki lokan mi pa Africa ise mi odo awon le laruba wa nikan ni olorun mi si e dakun iya je wa bi oje wa be o je won iya je to ba di je ogbe ndi alkiyama mo so fe nikan mo ni wallahi Jesus Christ ise re okan Nigeria ile Israeli ni ile Israeli o na de so ko da arabirin Kenan lo idi ta fi gba Jesu gbo ka wa muslimi ka kan gba gege bi ojise Olorun anabi ni Olorun na si gbogbo agbaye wa ma risali na ka ilara amatan awa quran ya ni alamin we have not sent you aya bi ko je alanu fun gbogbo agba nla aye e ba n pariwo Olorun o jare Muhammadu leni tolorun alanu fun gbogbo agbaye ojo igba toju ma batima a o ma yeni mama Jesus si fun wa pe kilo wi o looto looto ni mo fun yin pe eyin ti en to mi leyin ni igba tun bi Matthew chapter 19 verse 28 nigba ti omo eniyan yo joko lori ite ogo re eyin o si joko pelu re e ma wo arin yi njo kan se wa si about 16 years ago nilu kan oko kan londo ni o mo ba ka bi fun olusagbe bakan baba yen agbalagba ni awon ibere ti mo fun po enikan ba so simulate pe aba yusu mo ma je baba onna le nbi mo ni olorun ni je onna le adura de ma fi ran mi lowo tesi waju eyin o si joko pelu lori ite ni jesus ni on the day of accountability I will sit on the throne of my father ma joko sori ite eyin wo eyin te eyin melo again eyin o si joko lori ite mejila ah ero kan wa nbe yen mo nbo jesus wa ni eyin omoleyin mi eyin na o joko lori ite mejila eyin o se idajo awon wo awon eya israeli mejejila tani wa se idajo Nigeria oye nto hour of salvation salvation stay tuned stay curious and stay connected. Assalamu alaikum. Ijo Academy of Islamic Propagation Akadip Nigeria ijo to gbe itakale da wa dani ko se lori nkan meji bi ki se pe ka fayerere nje orun kale wa si meji ototo la npe gbogbo muslimi aye ateni ti ki se muslimi si kale ba se sipayo kan wa sipa imona ninu osu alapale osu awe ramadan yi Saturday ojo 17 April 17 2021 lati bere ni Shuada Central Mosque idi mango soka ni badan pelu akori nla idi ti islam se nleke why islam is prevailing apa kini e alasalatu adura lo Muslim Women Society Nibadan lo sagbateru e Sunday ojo 18 April 2021 la package akori yi idi ti Islam se nleke why Islam is prevailing part 2 ti o ma waye ni Ayetoro Community Primary School Ayetoro Masfala Egbeda Tuba Road Nibadan agbekale to lato wa Ayetoro Muslim Community Nibadan ni Saturday ojo 24 April 2021 ni oko igbala Akadipo ma gbole si Osogbo ni Government Technical College Osogbo ni Pele Osun pelu akori itopepe igbala Salvation Extra Ajo Organization of Muslim Unity OMU Eka Tosogbo lo satiwaye Sunday ojo 25th April 2021 lama pade ni Mashalasi Rahman to wa ni off Al-Aji Mukaila Oladoko Street Ladojuko Custom Office Ede Road Abere ni Pele Osun akori ti be ni Eternal Bliss or Eternal Agony ki ayeraye tabi ya ayeraye Sunday ojo 2 osu karun May 2nd 2021 lama wadagiri lo si Nasbat Village along Ede Abere Road Ede ni Pele Osun pelu akori the triumph of Islam over all other religions.
ìgbélé kẹ́ẹ̀sì islam lórí gbogbo ẹ̀sìn ìjọ nosfat ẹka tìlú ẹdẹ ló ṣagbátẹrù ẹ̀ bó bá wá di sátidé ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún yìí May 8, 2021 ni gbogbo wọn máa péjọ sí ayédè pàtàrà ìwo ìkọ́ni fero ìwo nípínlẹ̀ ọ̀sun níbi tá a ti máa fi òkúta ìpínlẹ̀ foundation laying ceremony lọ́lẹ̀ fún kíkọ́ Fortress University ìwo fún náà nípínlẹ̀ ọ̀sun látọwọ́ ìjọ Akadip tó kárí ayé Sunday ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún 9th of May 2021 la máa fàdàgbé tó wà sí ìta gbangba àwẹ̀ yírọ̀ Sinasvat Grand tó wà ní Ring Road Òṣogbo nípínlẹ̀ ọ̀sun àkòrí wà sí tibẹ̀ ni àkọọ́lẹ̀ rẹ ọwọ́ rẹ ló wà Your destiny is in your hands aago mẹ́wàá òwúrọ̀ títí daago kan ọ̀sán làwọn wà sí ìta gbangba yóò máa wáyé o olùdánilẹ́kọ̀ọ́ àgbà ìjọ Academy of Islamic Propagation Akadip Nigeria Malam Yusuf Adepoju náà ni wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ níbi gbogbo ìjókòó wà sí ààyè ìbéèrè sí ń bẹ fáwọn tí kì í ṣe Mùsùlùmí a sọ ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé o Ameen Akadip Nigeria uncovering their cover-ups.